Okay, so the next morning, ní àárọ̀ ọjọ́ kejì, Wendy was still trying to to think of a present for her friends. Wendy sì ń ronú sí ẹ̀bùn tó fẹ́ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. I hardly slept last night. Ó nira fún mi láti sùn ní alẹ́ àná. Worrying about it. Ọkàn mi ń dàrú lórí rẹ̀, tàbí ká sọ pé mò ń ronú lórí rẹ̀. She said, ó sọ bẹ́ẹ̀. We hardly slept last night because of Bob playing his bugle. Àwa gan ó nira fún wa láti sùn lálẹ́ àná torí pé Bob ń fún fèrè rẹ̀. Grumble mock. Mock ni ó ń ṣàròyé bẹ́ẹ̀. Just then, lẹ́yìn náà, Bob came into the yard. Bob wọnú àgbàlá, playing his bugle. Ó ń fún fèrè rẹ̀. Come on, Mock. Bob called. Come on, Mock. Bob ló pe Mock. Mock bí kí wọ́n pè é pé wà á bìjọ́ so di ẹni sìn. We've got work to do. A ní iṣẹ́ láti ṣe. And as he walked into his workshop, bí ó ṣe ń wọ inú àgbàlá iṣẹ́ rẹ̀ lọ, bó ṣe ń wọnú ilé iṣẹ́ rẹ̀ lọ, he carefully pulled his bugle by the door. Ó farabalẹ̀ gbé fèrè rẹ̀ síbi ẹ̀gbẹ́ ẹlẹ́kùn. Ó fi arabalẹ̀ gbé síbẹ̀. Torí pé tí ó bá farabalẹ̀, tí ó bá kàn gbé sílẹ̀, ó lè ṣubú, ó sì lè fọ́. So di yẹn nísìn, ó farabalẹ̀ gbé sí, ó rọra gbé síbi ẹ̀gbẹ́ ẹlẹ́kùn. So bẹ́ẹ̀ méjì lọ fi sí báyìí, ó máa bàjẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Tọ́. Now our chance, Lofty. Eléyìí ni ààyè fún wa, Lofty. Grab the bugle, said Scope. Gbé fèrè yẹn, Scope ló sọ bẹ́ẹ̀. Lofty extended his crane and hooked the bugle into it. Ní Lofty bá na kíní ìgbé nǹkan rẹ̀, ó nà síwájú. Ní wọ́n bá fi fèrè náà kọ́. Put it on the roof. Gbé síbi òrùlé. Bob will never find it there. Bob ò ní rí ń bẹ̀, pàápàá kò ní rí láíláí, said Dizzy. Dizzy ló sọ bẹ́ẹ̀. Carefully. Rọra o. Carefully. Lofty put the bugle on the roof. Ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, Lofty bá gbé fèrè náà síbi òrùlé. But then Bird hopped over the bugle and started to push it with his beak. Ní ẹyẹ bá fò bàràbàràbàràbàràbà níbi orí fèrè náà, ló bá bẹ̀rẹ̀ sí ní máa fi ẹnu rẹ̀ ló fi ń ti fèrè náà, ó ń fẹnu rẹ̀ tì. Oh no, rárá o, cried Mock as the bugle rolled off the roof into his scoop. Okay. Oh no, cried Mock as the bugle rolled off the roof into his scoop. Mock bá pariwo bí fèrè náà sì bẹ̀rẹ̀ sí ní máa yí roborobo tó yí sí bí kíní tó máa fi ń kó nǹkan. Kí ló dé o ti pariwo torí kí ni? Torí ó máa jábọ́ nìyẹn, fèrè ti fẹ́ jábọ́ nìyẹn. Kò yọ pé fèrè fẹ́ jábọ́ nìyẹn. Lórí Kamil àti orí Yakub mọ́. So ti yẹn ní fèrè ti fẹ́ jábọ́ nìyẹn. Sẹ́yìn tí mo ní tẹ́ bá fẹ́ sí kí ni kẹ́ mọ́ sí. Ó dà bẹ́ẹ̀ yẹn. Àbí? Tọ́, what was that? Kí ni yẹn? Call Bob. Bob ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ni yẹn? Kí ni ọ̀pá ló gbé? Kí ni yẹn? Nothing, said Mock. Kò sí nǹkankan. Mock ló sọ bẹ́ẹ̀. Ṣé òdodo ni Mock sọ àbí irọ́ ló pa? Irọ́ bá. Kí ni gbọ́? Irọ́ ló pa. Come on, Mock. We've got to finish the central eating job. A nílò láti parí oríta ìgbóná ibi tí ó jẹ́ olú ibi tí ó máa ń mú nǹkan gbóná. A nílò láti parí rẹ̀, said Bob. Bob ló sọ bẹ́ẹ̀. While Bob packed his tools, nígbà tí Bob bẹ̀rẹ̀ sí máa kó àwọn irinṣẹ́ rẹ̀ jọ tó ń kó wọn, Mock looked for somewhere to hide the bugle. Ni Mock bá bẹ̀rẹ̀ sí ní máa wá ibi tó lè pa fèrè yẹn mọ́. Dizzy ran up to him and tipped her mixer forward. Ni Dizzy bá sáré lọ síwájú rẹ̀, ló bá mú kinní tó máa fi ro nǹkan pọ̀ rẹ̀, ló gbé síbi ẹnu ibi tí
scoop bí tí kí lorúkọ ẹ̀ tí kí lorúkọ tó ó gbé síbi ẹnu rẹ̀ stick it in here kì í bọ̀ bẹ̀yẹn he whisper ó rọra sọ fún kẹ́lẹ́kẹ́lẹ́ ó sọ fún kẹ́lẹ́kẹ́lẹ́ torí kò wọ́n fẹ́ kí bọ́ọ̀bù ọgbọ̀ tí bọ́ọ̀bù bá gbọ́ kí ló ṣe bọ́ọ̀bù máa bínú tọ̀ but then disaster struck ṣùgbọ́n nígbà náà ni jàǹbá bá ṣẹlẹ̀ wàhálà ṣẹlẹ̀ làásìgbò ṣẹlẹ̀ ní sùúrù Kamil ní sùúrù I will need máa mú fìlà mi ní kàmọ́ o nǹkan ṣẹlẹ̀ I will need you too Dizzy call Bob màá nílò wọ náà màá nílò wọ gan náà o Dizzy Bob ló sọ bẹ́ẹ̀ me why she nervously said èmi kí ló dé ó sọ pẹ̀lú ẹ̀rù àti pé èmi kí ló dé pèsè rẹ̀ dúró. To mix concrete of course said Bob láti po àwọn kankéré yìí pọ̀ Bob ló sọ bẹ́ẹ̀ nǹkan ṣẹlẹ̀ kí ni mo wí nǹkan ṣẹlẹ̀ at the house ní ilé Bob went inside to fix the radiator Bob wọnú ilé lọ láti lọ tún radiator ṣe ding a dong a ding ìsàn ó bá bẹ̀rẹ̀ sí mọ́ kọrin ding a dong ding ding a dong ding ding a dong as he tapped the radiator with his hammer bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní máa fi bí ó ṣe ń gbá radiator náà pẹ̀lú òǹlù rẹ̀ kai ní sùúrù má yọ nice music but not as good as my Bob said kí n má pariwo ní gbọ́ ọ̀dà mi ní pariwo mọ́ etí ń dùn ìmọ̀ sọ́dẹ̀ ẹ̀dẹ́ ìyẹn kọ́ ibi wọn náà là ń ka ìtàn fún tó bá sì mọ̀ pé òní gbọ́ tẹ̀ mọ́ ni ẹlẹ́nu pẹlẹbẹ láwájọ́ kó síbi jọ ok ding adong ló là ń kọrin yẹn náà mọ́ pa kókó méjìlá ó ti ká mélòó méjìlá ok nice music not as good as my Bob said orin náà ó mọ̀ dá o ṣùgbọ́n kò dá tó fèrè mi Bob ló sọ bẹ́ẹ̀ outside ní ìta Dizzy and Mock wonder what to do with the Bob ní Dizzy àti Mock bẹ̀rẹ̀ sí ní máa ronú sí nǹkan tí wọ́n ó ṣe pẹ̀lú fèrè náà suddenly lójijì Bob appeared at the door with a bucket ní Bob bá yọ sí wọn pẹ̀lú ó gbé garawa lọ́wọ́ cement please Dizzy he said Dizzy dákun bá ń bu símẹ́ǹtì sínú bíi are you sure gọ́pù Dizzy ṣé so lérò pé bẹ́ẹ̀ ni so tẹ́ ọ lọ́rùn àbí pé kéèyàn sọ pé ṣé so dá ọ lójú Dizzy ló sọ bẹ́ẹ̀ here goes sigh Dizzy ni Dizzy bá gbé ló bá da kankéré yẹn síbẹ̀ fún Bob ó dà sínú she poured the cement into Bob's bucket ló bá da cement náà sínú garawa Bob clog clank Bob's bugle covered in cement fell into the bucket ní fèrè Bob tí sẹ́mẹ́ntì tó ti yí lára arákàràká ló bá dà sínú garawa. How did that get there? Bob cried with disbelief. Báwo ni ó ṣe débẹ̀ yẹn? Bob pariwo pẹ̀lú ìyàlẹ́nu. No idea, mọ̀ gàdí sí. Àmọ́ kò yé wa o, àmọ́. Never mind. Ẹ má ṣèyọnu. I will soon have it cleaned up, smile Bob. Màá ní kété màá rí i pé mo sànú. Màá fọ̀ Bob sọ pẹ̀lú ẹ̀rín. Ó gùn gan o ṣùgbọ́n a sì kà á débẹ̀. Back at the yard ní àgbàlá Bob cleaned his dirty bugle carefully ni Bob bá farabalẹ̀ fọ́ fèrè rẹ̀ ni ó farabalẹ̀ fọ́. Ó farabalẹ̀ fọ́ fèrè rẹ̀ torí tí o bá farabalẹ̀ tó bá rọ omi sí ibi tí o yẹ kó rọ omi sí ó máa bàjẹ́ so ti yẹ yín nísìnyí torí fèrè ni tó bá rọ omi sí ibi tí o yẹ kó rọ omi sí ó máa bàjẹ́ àti àròjù rẹ̀ mọ́jà kó kámi jókòó
bí ibo ìbéèrè rẹ pọ̀ bí fún àpẹẹrẹ ibì kan bẹ́ẹ̀ tí wọ́n máa ń fi bóyá bí aṣọ sí àbí òye ọ́nísìn. kódà aṣọ ni wọ́n. mi ìmọ̀dí wá jókòó tí o bá ṣe dáadáa ó lè bàjẹ́ ẹja ètè kàńtà kà tán só ti yé yín. Then he gently put it on the ground ni ó bá farabalẹ̀ gbé sí ilẹ̀ ẹlẹ̀. Rolly, can you help me over here for a minute? Rolly, ǹjẹ́ o lè ràn mí lọ́wọ́ níbí fún ìṣẹ́jú kan? Call Bob ló pè. Okay Bob, rumble Rolly. Okay ni Rolly bá bẹ̀rẹ̀ sí mọ́ ọkùn. Ó sá kùn ní ọ̀rùn gbé kan pé mo ti gbá ọ. Ó ti yẹ ní sìn. Bóyá kò fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ ràn ni. As he rolled forwards, there was a terrible crunch. Rolly had squashed Bob Bogle. Bí ó ṣe bẹ̀rẹ̀ sí ní máa lọ síwájú báyìí ni ariwo kan bá jáde ni Rolly bá tẹ fèrè bọ́ọ̀bù mọ́lẹ̀ ó tẹ̀ pẹlẹbẹ. Oh no, I'm so sorry, cried Rolly. Rárá o, ẹ má bínú. Rolly ló sọ bẹ́ẹ̀. Bob could see that Rolly was upset. Ṣùgbọ́n Bob rí i pé inú Rolly ò dùn pé ó bà nínú jẹ́. Don't worry, má ṣèyọnu. I shouldn't have left it on the ground. Kò yẹ kí n gbé sílẹ̀ lẹ̀ ṣáì Bob ló sọ bẹ́ẹ̀. As he picked up the flattened bugle, the broken pieces went tinkle tinkle. Bó ṣe gbé fèrè tí wọ́n ti tẹ̀ pẹlẹbẹ yìí bó ṣe gbé sókè báyìí ní gbogbo ẹ̀yà ara rẹ̀ bá bẹ̀rẹ̀ sí mọ́ wọ̀n dànù. That's a lovely set of wind chimes, said Wendy, coming out of her office. Ni Wendy bá jáde wá kí ni mà yáyí ó yáyí o nígbà tó jáde láti inú yàrá ilé iṣẹ́ rẹ̀. Just the sort of present I've been looking for. Eléyìí mà dáa ó dàbí ẹ̀bùn tí mo ti ń wá káàkiri. There I was thinking I've made a bugle when it was really a set of wind chimes. Èmi tí mò ń rò pé bóyá mo ti ṣe fèrè láì mọ̀ wípé kíní bí abẹ̀bẹ̀ atẹ́gùn ni. Smile Bob ló rẹ́rìn bẹ́ẹ̀. You can have this for your friends, Wendy. Ó lè gba eléyìí fún àwọn ọ̀rẹ́ rẹ̀ Wendy. Thanks Bob, cried Wendy. Ó ṣeun Bob. Wendy ló pariwo pẹ̀lú ìdùnnú bẹ́ẹ̀ shaking the chimes. Bábẹ̀rẹ̀ sí mọ̀ gbọ̀n báyìí. Tinkle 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 tinkle. Sighed Scope happily. Nice quiet wind chimes. I quite like the bugle myself, rumble Rolly. Èmi náà nífẹ̀ẹ́ fèrè yẹn lóòótọ́. Tẹ́lọ̀. Rolly ló sọ bẹ́ẹ̀ the hand níbí ni parí sí. Ọjà èwo la máa kà nísìnyí. The Pilchard steals the show. The Pilchard steals the show. Ibi ni ìtàn yìí parí sí. Ó dìgbà kan náà ó dàbọ̀.